আরে আজ সবে আরে নীলু অবা আরে মুসলমে না কবি নীলু অবা ও বামে আজ সবে ওলোরি কত গেমি জাদে তাও ওলোরি রে ফি দামি মাউয়ে lẹ́yìn ìgbà tí mo ka lájí àgbà tán mo kọrin fún màmá olóríire tó bí bàbá wa àkànbí ajíṣọpẹ o omi ló lò náà wá àṣìpa orin yẹn ló gbé mi jáde tí má ti kọ́ wá ti má mọ̀ ẹjọ́ wálé yanyan ó sọ pé ta ló lè rọ́mọ pọ́n gẹ́gẹ́ bí ẹni tó gbé sí kún fóṣù mẹ́sàn-án owó wá wí ta ló lè ná lè dùn tó dọ́rùn bọ̀ bó bá lè ọmọ gbé dání kò sí láyé àfiwé ìyá ẹni ta lè lè ọmọ pọ̀ gẹ́gẹ́ bí ẹni tó gbé sí kún fóṣù mẹ́sàn-án owó wá wí ta ló èèyàn lè dùn mọ́wó tó tẹ́ni tó dọ́rùn bọ̀ bó bá lè ọmọ gbé dání kò sí láyé kí ni mo lè jẹ́ ti fi gbàgbé ìyá mi o. Kò sí kò lè sí ìrúwẹ̀ nínú ayé wọn lẹ́ni tó fẹ́ mi sílẹ̀ ọmọ owó ayé kó tó dìgbà yẹn fóṣù mẹ́sàn-án owó lóyún adẹ ti mọ̀ pé kò yí sí ìnira ló bá dé ẹni àkọ́kọ́ tó mọ̀ bó ṣe ń dáyé sóhun níyà tó bú sẹ́ẹ̀rì tọmọ ń ké ìfẹ́ àkọ́kọ́ tọmọ máa ń ní òun níyà tó ń gbé kan tún fún lọ́mú bó ń ké kò ní ilé sùn àfi tó bá sùn mọ̀nké kò ní ilé sùn àfi tó bá sùn ó gbàgbé ń ta jẹ torí ń tọmọ ajẹ kò kọ́ lé kó tún ra lẹ̀ ọmọ ló ń kọ́ àgbà olùkọ́ yẹn dá ẹmu súnmọ́ bí o. mo lágbà olùkọ́ yẹn dá ẹmu súnmọ́ bí tákọ́ ni tó mọ́ mi bá ṣe ń báyé ẹni fẹ́ni dọ́kan dáná o tó dénú ṣàdúrà pé kọ́mọ jò òun lọ láyé ìfẹ́ tí ó ní làbàwọ̀n ọkọ̀ ní ṣáná màmá ló lé ní irú ẹ̀ sọ́mọ tó bá bí. àkànbí àṣìpá tó gbé sí kún fóṣù mẹ́sàn-án owó wá wí dáró èèyàn lè dùn mọ́wó tó tẹ́ni tó dọ́rùn pọ̀ kó bá lè ọmọ gbé dání kò sí. ó ti sọ pé rọ̀jò kẹ́sí kábàárì káfúsá ṣàforíjì fẹsẹ̀ ìyá àṣìpá rọ̀jò kẹ́sí kábàárì káfúsá ṣàforíjì fẹsẹ̀ ìyá.